أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين अपने आका की इत्तिबा में Bismillahirrahmanirrahim. Hudur sọ wípé máa mẹ́nuba àwọn ìṣẹ̀lẹ̀ Hadrat Masih Maud alayhi salatu wasalam kan tí wọ́n fi tẹ̀lé ọ̀gá wọn ògo nínú ìfilọ́lẹ̀ ìjọkànṣoṣo Ọlọ́run ọba, nípa àwọn ìgbìyànjú tí wọ́n ṣe, àwọn àwòkọ́ṣe tí wọ́n fi lọ́lẹ̀ àti ọ̀rọ̀ ìyànjú tí wọ́n fi fún àwọn tí wọ́n nígbàgbọ́ nínú wọn àti bí wọ́n ṣe máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ wọn. Hadrat Muslim Maud radiyallahu ta'ala anhu sọ wípé Hadrat Masih Maud alayhi salatu wasalam máa sọ pé bí ọmọ ẹnìkan bá kú tí ọ̀rẹ́ rẹ̀ wá lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti bá a kẹ́dùn, nígbà náà á bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá wípé Ọlọ́run bá ti hùwà ìbàjẹ́ sí mi, bí ìgbà tó jẹ́ pé nínú ìwòye rẹ̀ ó tiẹ̀ ní ọ̀tọ̀ kan tí Ọlọ́run bá jẹ mọ́lẹ̀. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ Hadrat Masih Maud alayhi salatu salam yìí, wọ́n á sọ báyìí síwájú sí wípé ó yẹ kí ènìyàn lè ronú jinlẹ̀ yìí pé ẹ̀tọ́ wo gan-an ni ènìyàn ní lórí Ọlọ́run ọba. Ìgbà gbogbo ni a máa ṣe mí ní kàyéfì wípé àwọn tí wọ́n máa fi àwọn ìrun wọn, àwẹ̀ gbígbà wọn, zakati wọn, hajj wọn yangàn pẹ̀lú ipò ìpáyọ̀ Ọlọ́run ọba àti ìmọ́tótó wọn. Nígbà tí àdánwò ìṣòro kan bá kàn wọ́n, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá yìí pé Olúwa Ọlọ́run bá hùwà ìbàjẹ́ sáwọn. Ṣùgbọ́n ọ̀mùtí akéwì ilẹ̀ India ọ̀hún tó jẹ́ pé kò tiẹ̀ mọ nǹkan kan pa ẹ̀sìn, àsìkò òdodo kan dé bá tí ọ̀rọ̀ Ọlọ́run ọba sọ̀kalẹ̀ sí lórí ẹ̀mí, tóun ti bó ti jẹ́ ọ̀mùtí, báyìí ló ń sọ wípé a ti fi ẹ̀mí wa fún un, òun náà ló kù ní ẹ̀mí ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé a ò tún ṣe ẹ̀tọ́ rẹ̀ lódodo. Fún ìdí èyí, irú èrò yìí ní láti máa wà lẹ́mìí ọmọnìyàn nígbà gbogbo wípé àwọn ojúrere àti àwọn ọmọ tí a ti rí gbà, gbogbo wọn dé látàrí ojúrere Ọlọ́run ọba ni. Eléyìí sì pèpè fún kí a wà ní ìjúrajú sílẹ̀ fún Ọlọ́run ọba nígbà gbogbo. Ká máa jẹ́ kí ìjọkànṣoṣo rẹ̀ hàn nínú ọ̀rọ̀ àti ìṣe wa, kí ròyíròyí àbí orí pa ìbọ́lọ́hun kankan sì má ṣe hàn lọ́tọ̀dọ̀ wa. Ká má ṣe wòye nígbà kankan yí pé a ní ẹ̀tọ́ kan lórí Ọlọ́run ọba. Àwòkú ṣe ẹ̀tọ́ kankan fún Ọlọ́run ọba, ohun gbogbo tá à ń ṣe fún àǹfààní ara wa ni. Ohun kan tí ọ̀rọ̀ akéwì jámọ́ náà nìyí pé Ọlọ́run ọba ni ó fún wa ní ẹ̀mí, òun ló dá wa sí ilé ayé. Látàrí bẹ́ẹ̀ ni a ṣe ní àǹfààní láti wáyé, ṣùgbọ́n ẹ̀tọ́ tó tún ń bẹ fún wa láti mú oore fún Ọlọ́run ọba ọ̀hún, a ò tún ní àǹfààní àti ṣe pé. Lọ́nà báyìí náà, Hadrat Muslim Maud tún mẹ́nu bà ìṣe Hadrat Masih Maud alayhi salatu salam kan nígbà tí kan náà àwọn ọmọ wọn papòdà. Wọ́n wí pé wọ́n nífẹ̀ẹ́ Mubarak Ahmad lọ́pọ̀lọpọ̀, ìyẹn ọmọ Hadrat Masih Maud alayhi salatu salam tí ó kéré jù. Lásìkò àárẹ̀ rẹ̀,
wọ́n ṣe ìtọ́jú rẹ̀, wọ́n ṣọ̀jọ̀jọ̀ pọ̀ débi pé Hadrat Khalifatul Masih kínní wọ́n bẹ̀rẹ̀ sí ní wòye pé bí Mubarak Ahmad bá lọ papòdà, eléyìí ìbànújẹ́ ńlá ni yóò jẹ́ fún Hadrat Masih Maud. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Hadrat Mufti Sahib ń wo ìsọkúlẹ̀ ọwọ́ rẹ̀ lọ́wọ́ ni wọ́n sọ fún Hadrat Masih Maud pé ẹ bá mi mú misk wá, nítorí pé ẹ̀mí rẹ̀ ti ń lọ ní àsìkò ọ̀hún. Wọ́n ti wòye pé ìpapòdà ọmọ yìí á jẹ́ àjálù ńlá fún Hadrat Masih Maud. Eléyìí lápá lára wọn débi pé Hadrat Khalifatul Masih kínní wọ́n fìdí jálẹ̀ pẹ̀lú ìwòye wípé ìpapòdà rẹ̀ á da ìbànújẹ́ ńlá fún Hadrat Masih Maud alayhi salatu wassalam. Ṣùgbọ́n nígbà tí Hadrat Masih Maud alayhi salatu wassalam mọ̀ pé Mubarak Ahmad ti gbẹ́mìí mì, nígbà òun náà pẹ̀lú sùúrù àti faradà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ àkọ́ránṣẹ́ sí àwọn ènìyàn wọn pé Mubarak Ahmad ti papòdà o, ṣùgbọ́n eléyìí ò gbọ́dọ̀ bà yín nínú jẹ́. Bí Olúwa ti fẹ́ ni a sì ní láti ṣe sùúrù ká faradà. Lẹ́yìn náà wọ́n jáde síta tọ̀yàyà wọ́n bẹ̀rẹ̀ sí ní báwọn ènìyàn sọ pé ìṣípayá Ọlọ́run ọba lórí Mubarak Ahmad ti rí àmúṣẹ báyìí. Wọ́n tó ní ewì kan náà lé lórí pé ẹni tí ó pè ní olólùfẹ́ jù lọ àìsí fi ẹ̀mí wa fún un. Lọ́nà báyìí wọ́n ṣàlàyé ìṣe Hadrat Muslim Maud ṣàlàyé ìṣe Hadrat Masih Maud alayhi salatu wassalam lọ́nà kan wípé ọ̀rọ̀ kan tí mo ti gbọ́ lọ́dọ̀ Hadrat Masih Maud alayhi salatu wassalam léraléra nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa Sultan Turkey ìyẹn Abdulhamid tí wọ́n ti yọ lórí ipò. Wọ́n máa sọ pé ọ̀rọ̀ rẹ̀ kan a máa wú mi lórí, tó ń ti bó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣe rẹ̀ ni ó ní bàjẹ́ ná, ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ tí a máa wú mi lórí. Kí sì ni òun náà? Nígbà tí ọ̀rọ̀ ogun pẹ̀lú àwọn Greek wáyé, àwọn olóòtú ìjọba wọ́n fi onírúurú àwáwí lọ́lẹ̀. Nínú àfojúsùn, Sultan Abdulhamid fẹ́ kí ogun wáyé, ṣùgbọ́n àwọn olóòtú ìjọba ò fẹ́ kí ogun wáyé torí àwọn mú onírúurú àwáwí wá. Báyìí wọ́n padà bẹ̀rẹ̀ sí ní sọ pé eléyìí ti ṣetán, tọ̀hún ti ṣetán fún ogun, ṣùgbọ́n ohun kan báyìí ń bẹ tí kò tí ì yanjú. A sọ pé a ti gbáradì, ṣùgbọ́n ìṣòro yìí ṣì wà nílẹ̀, àdínkù yìí ń bẹ nílẹ̀. Nítorí ẹ̀sìn nìyí ó lè mú ogun ṣòro fún wa. Fún àpẹẹrẹ, wọ́n sọ pé báyà rú nǹkan tí wọ́n sọ òun náà ní pé gbogbo àwọn alágbára ilẹ̀ Yúróòpù ti pawọ́pọ̀ báyìí pé àwọn yóò kín Greece lẹ́yìn. Àwọn ò sì ní nǹkan kan láti yanjú irú eléyìí. Hadrat Masih Maud alayhi salatu wassalam máa sọ wípé nígbà tí àwọn olóòtú ìjọba tí wọ́n fi ìwòye wọn yìí lélẹ̀, tí wọ́n sì mẹ́nuba ìṣòro tí ó ń bẹ nílẹ̀ wípé ohun kan báyìí ń bẹ tí àwọn ò tí ì ṣètò. Sultan Abdulhamid fún wọn ní ìdáhùn yìí pé ẹ bá tiẹ̀ fi àlàfo kan lẹ̀ fún Ọlọ́run ọba náà. Hadrat Masih Maud alayhi salatu wassalam máa mẹ́nuba ọ̀rọ̀ Sultan Abdulhamid yìí wípé ó dáńtọ́. Wọ́n máa sọ léraléra wípé gbólóhùn yìí wú mi lórí, wípé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba. Wọ́n mẹ́nuba ìṣẹ̀lẹ̀ kan nípa iye ọmọnìyàn tí Hadrat Masih Maud alayhi salam ní lórí tawhid jọ́kìṣọ́ Ọlọ́run ọba. Hadrat Mirza Bashir Ahmad Sahib kọ báyìí pé mo ṣe Zafar Ahmad Sebara Kapurtala kọ ránṣẹ́ sí mi báyìí láti ṣàlàyé wípé nígbà kan rí Hadrat Masih Maud alayhi salam ní àwọn ìṣòro kan tí ó ń dá wọn láàmú nípa ìrì tí a máa kọ́ wọn. Báyìí wọ́n ní oníwòsàn kan bẹ tí ó dáńtọ́ nínú ìwòsàn iyì kíkọ́ni yìí. Báyìí wọ́n lọ pè wá láti ọ̀nà jíjìn tí wọn yóò sì sanwó rẹ̀. Nígbà tí ó wo hudur, ó sọ wípé láàrin ọjọ́ méjì màá fi yín lára balẹ̀. Eléyìí ṣe nǹkan tó ṣòro. Láàrin ọjọ́ méjì màá wò yín sàn. Kété tí wọ́n gbọ́ eléyìí, Hadrat Sahib wọlé lọ, wọ́n sì kọ ránṣẹ́ sí Hadrat Maulvi Nuruddin wípé mi ò lè gbà kí ẹni yìí kó ṣe ìtọ́jú mi. Ṣé ó ń polongo pòun lọ́lọ́run ni? Torí náà ẹ dá padà, ẹ fún lówó rẹ̀, ẹ sì san rúpì 25 lálékún fún kí ó máa lọ. Báyìí náà sì ni wọ́n ṣe. Bákan náà ni Hadrat Mufti Muhammad Sadiq Sahib mẹ́nuba ìṣe Hadrat Masih Maud alayhi salam. Wọ́n kọ báyìí wípé Hadrat Masih Maud alayhi salam máa sọ wípé Ọlọ́run bá nífẹ̀ẹ́ àwọn tí
wọ́n bá ní ìwúrí fún ògo àti iyì rẹ̀. Àwọn ènìyàn yìí wọ́n á máa rìn ní ọ̀nà tí ó há gágá. Eléyìí tí èṣe gbogbo ènìyàn ló lè bá wọn tọ ojú pọ̀nà ọ̀hún. Tí èèyàn á ṣe ní ìwúrí nítorí ti Ọlọ́run ọba, èèyàn ní rí adùn. Tí ó ṣe di pé iyì kan, ìwúrí kan á wá sí ni lẹ́mìí nítorí Ọlọ́run ọba, tí èèyàn sì yẹra fún gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ inú àti ìfẹ́ jàǹfààní ohunkóhun nínú ayé àti ohun yìndìnyìndìn rẹ̀. Ìjọsìn àbí ìjùsílẹ̀ kankan ò ní rí ìtẹ́wọ́gbà. Eléyìí jẹ́ nǹkan tí ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀. Èèyàn gbọ́dọ̀ fọra rẹ̀ mọ́ kúrò nínú ìfẹ́kúfẹ̀ẹ́ inú àti àfojúsùn yìndìnyìndìn ayé. Bí èèyàn bá ti ṣe eléyìí, ìjọsìn àti ìjùsílẹ̀ rẹ̀ kankan ò ní rí ìtẹ́wọ́gbà. Ẹni tí ó bá ní ìwúrí nítorí ti Ọlọ́run ọba á tayọ àwọn akẹgbẹ́ rẹ̀ nítorí ti Ọlọ́run ọba. Àwọn ẹni báyìí ni wọ́n máa rí ìbùkún gbà. Fún ìdí èyí, láti rí ìtẹ́wọ́gbàdúrà, ohun kan tí ó ṣe kókó ni kí èèyàn ní àmọ̀dájú nínú tawhid, ìjókòó Ọlọ́run ọba àti ìgbàgbọ́ tí ó pé, kí èèyàn sì tún tọrọ àdúrà fún ìfẹ́ Ọlọ́run ọba lákọ̀ọ́kọ́. Àwọn tí wọ́n sọ pé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà, àwọn ti ṣe yìí, àwọn ti tọ̀hún, àwọn ṣe ìjùsílẹ̀ síbẹ̀ náà àdúrà àwọn ò rí tẹ́wọ́gbà. Kí wọ́n ronú lórí ìlànà tí Hazrat Masih Maud alayhi salam dá kalẹ̀ yìí. Hazrat Mirza Bashir Ahmad Sahib mẹ́nu bà ìṣe Hazrat Masih Maud alayhi salam ní ààyè kan báyìí wípé Ọlọ́run ọba náà mọ rírì ìfẹ́ Hazrat Masih Maud alayhi salam yìí débi pé ó tàtàrí orí rẹ̀ àti àánú rẹ̀ tí ò lẹ́gbẹ́ ó fi hàn wọ́n. Báyìí Ọlọ́run bá wọn sọ̀rọ̀ yìí pé anta minni bi manzilati tawhidi wa tafridi, anta minni bi manzilati waladi, inni ma'aka yabna rasulillah. Èyí ni pé nítorí pé ní sànmọ́nì yìí ìwọ ló gbé àsíá ìjọ́kẹ̀ṣo mi, tí ó sì ń fi ìjọ́kẹ̀ṣo tó ti sọnù lé ayé lọ́lẹ̀. Torí náà ìwọ mẹ̀sáyà ìran Muhammad, mo nífẹ̀ẹ́ sí ọ gẹ́lẹ́ bí mo ti nífẹ̀ẹ́ sí ìjọ́kẹ̀ṣoṣo àti àṣọ mi. Nítorí pé àwọn kìrìsìtẹ́nì sì nìyí, wọ́n ti hun irọ́ jọ láti sọ pé mẹ̀sáyà wọn jẹ́ ọmọ Ọlọ́run ọba tààràtà. Torí náà iyì mi ni ó pèpè fún kí n nífẹ̀ẹ́ rẹ báyìí ní ìfẹ́ tí èèyàn máa ní sí ọmọ, kí ó lè bá fojú hàn sí ọmọ aráyé pé kódà ọmọ ọ̀dọ̀ Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam lásán gan a máa dé ipò atfalullah, ọmọ Ọlọ́run. Nítorí pé ìwọ sì jẹ́ ẹni tí ó ní ìfarajìn fún ẹ̀sìn olólùfẹ́ mi Muhammad sallallahu alayhi wa sallam tọ̀sán tòru, tí ìfẹ́ rẹ̀ sì jìn fún nígbà gbogbo. Torí náà ní ipò yìí pé ó jẹ́ ọmọ nípa ti ẹ̀mí, mo ń ta lọ́rẹ ìfẹ́ mi tí ò ní pẹ̀kun àti wíwà pẹ̀lú rẹ̀ títí láéláé. Eléyìí ni ìtumọ̀ àgbọ́yé tó ń bẹ nínú àwọn ọ̀rọ̀ Hazrat Masih Maud alayhi salam tí mo kà yìí. Ní orí ọ̀rọ̀ ìṣe wọn, Hazrat Mirza Bashir Ahmad Sahib sọ ní àyè kan wípé àfojúsùn ńlá tí a torí ẹ̀gbẹ́ Hazrat Masih Maud alayhi salam dìde ní ìfarajìn fún Islam àti ìfi tawhid lọ́lẹ̀, ìjọ́kẹ̀ṣe Ọlọ́run ọba. Ìpèníjà tí ó sì lékè jù ní sànmọ́nì ọ̀hún níwájú tawhid, ìjọ́kẹ̀ṣe Ọlọ́run ọba, òun ni látọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà ni ó sì rí dé òní ní àwọn àyè kọ̀ọ̀kan, nítorí pé lábẹ́ tawhid wọ́n ń fi ẹ̀kọ́ ìbọ́lọ́run orogun tí ó léwu lọ́lẹ̀. Wọ́n ń pe ẹrúsìn Ọlọ́run ọba Jésù ní ọmọ Ọlọ́run, wọ́n sì gbé sí ẹ̀gbẹ́ Ọlọ́run látàrí bẹ́ẹ̀. Nítorí èyí ni Hazrat Masih Maud alayhi salam ṣe ní ìtara ńlá tako ẹ̀sìn kìrìsìtẹ́nì, tí ó sì jẹ́ pé ojúṣe ńlá tí ó ń bẹ fún mẹ̀sáyà nínú hadith ní kasru salib, wíwọ́ àgbélébù. Eléyìí ló fà tí wọ́n ṣe rin kékeré mọ́ ikú Jésù lọ́pọ̀lọpọ̀, nítorí pé pẹ̀lú ìfi ẹ̀rí eléyìí lélẹ̀, òpin yóò dé bá ẹ̀sìn kìrìsìtẹ́nì. Èyí ni pé látàrí ìpapòdà Jésù, ìjẹ́ Ọlọ́run rẹ̀ kò ní sí lọ́nà kankan, bẹ́ẹ̀ sì ni mẹ́ta lọ́kan ò ní jámọ́ kankan. Ìtàn rẹ̀ sì ní lè dúró kógúnrégé lórí ìpìlẹ̀ rẹ̀ tí ó lẹ ọ̀hún mọ́. Ó dájú pé ikú Jésù jẹ́ ohun ọ̀ṣọ́ kan fún òdodo Hazrat Masih Maud alayhi salam lóòótọ́, ṣùgbọ́n ohun kan tí ó fà tí Hazrat Masih Maud alayhi salam ṣe máa ń rìn kékeré mọ́ nígbà gbogbo, òun náà ni khandan tí ó jẹ́ fún ẹ̀sìn kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ Hindu ni tí ó túmọ̀ sí ìfẹ̀rídòdì. Wọ́n dòdì rẹ̀, wọ́n á máa sọ léraléra pé ẹ jẹ́ kí Jésù kú, inú rẹ̀ ni ìṣẹ̀mí Islam wà. Báwo ni bá dára tó bá jẹ́ pé
àwọn mùsùlùmí wa yòókù náà gbọ́ àkòrí yìí ni wọ́n ṣàtìwà pẹ̀lú wa nínú ìdòdì ẹ̀sìn kìrìsìtẹ́nì. Ẹgbà Ratmasi Maud dàbí ẹgbà wọn nǹkan ọ̀tọ̀ ni, ṣùgbọ́n nǹkan tí yóò mú ògo Islam yọ ní eléyìí. Àwọn ìgbàgbọ́ tí ò tọ́, àwọn ìgbàgbọ́ kígbàgbọ́ tó ń bẹ nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì jẹ́ ẹrù ńlá lọ́kàn Ratmasi Maud alayhi salam, dàbí pé ìgbà gbogbo ni a máa yọ mí lẹ́nu wípé kọ́rọ̀ tí ẹ̀ yanjú, ọ̀nà wo lọ̀rọ̀ lè gbà yanjú láàrin àwa àti àwọn kìrìsìtẹ́nì. Ọkàn mi ń ṣẹ̀jẹ̀ lórí pé wọ́n ń ṣe ìjọsìn fẹ́ni tí ó kú. Rògbòdìyàn sì bá ẹ̀mí mi. Kí ni ó bá tó bani lọ́kàn jẹ́ ju kí wọ́n mú ẹrú sí Ọlọ́run ọba ní Ọlọ́run, ẹ̀dá kan tí ó jẹ́ erùpẹ̀ ọwọ́ kan lásán, wọ́n á rí gẹ́gẹ́ bí Olúwa gbogbo àgbáńlá ayé. Eléyìí ò bá ti pa mí run, ìbá ṣe pé Ọlọ́run ọba mi kò fún mi nífọ̀kànbalẹ̀ ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ìjọ́kìṣẹ́ Ọlọ́run ọba ni yóò borí. Ratmasi Maud alayhi salam sọ wípé Ọlọ́run ọba mọ̀, òun sì ni ẹlẹ́rìí lórí ohun gbogbo àlámọ̀rí, lórí pé ohun àkọ́kọ́ tí a fi fún mi òun náà ni Qalbu Salim, ìyẹn ọkàn tó ṣe pé ìbáṣepọ̀ rẹ̀ kò sí fún ohun kẹmíràn yàtọ̀ sí Ọlọ́run ọba azza wa jalla. Ìgbà kan mo kéré rí, ní báyìí mo ti di arúgbó. Síbẹ̀ náà kò sígbà kankan nínú ìṣẹ̀mí mi tí mi rí kí ọkàn mi kí ó wọ̀ nígbà gbogbo pẹ̀lú Ọlọ́run ọba azza wa jalla. Nítorí ìgbóná ìfẹ́ yìí, ọkàn mi ò gbà fún ẹ̀sìn kankan tí ó bá ní ìwòye tí ó dòdì ògo àti ìjọ́kìṣoṣo Ọlọ́run ọba, àbí ó tiẹ̀ ní ìtàbùkù kankan nínú rẹ̀. Èyí ló fà á tí ẹ̀sìn kìrìsìtẹ́nì ò ṣe wú mi lórí, nítorí pé nínú ìgbésẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan ni ó ní ìtàbùkù Ọlọ́run ọba azza wa jalla nínú. Ènìyàn kan tí ò tiẹ̀ lè ṣàánú ara rẹ̀ ní mú ní Ọlọ́run ọba. Hazrat Mufti Fadlur Rahman Sahib Muhajir ní ẹ̀là wípé a bímọbìnrin méjì nínú ilé mi tẹ̀léra wọn pẹ̀lú yí Ọlọ́run ọba. Nígbà tí mò ń ṣàlàyé yìí lọ́wọ́, wọ́n ṣe ń ṣẹ̀ mí. Lẹ́yìn wọn a bí ọmọkùnrin kan, kò lè sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ò lè gbọ́rọ̀. Ọmọkùnrin àkọ́kọ́ a máa ṣàárẹ̀, ṣùgbọ́n èyí tó tẹ̀lé ara rẹ̀ yá gágá, ó sì dára. Ti ìṣáájú òun ò lè sọ̀rọ̀, kò lè gbọ́rọ̀, ṣùgbọ́n ọmọkùnrin tí ó bí lẹ́yìn rẹ̀ ara rẹ̀ yá gágá. Bẹ́ẹ̀ sì ni ìhùwàsí rẹ̀ a máa wúni lórí, tó jẹ́ pé láti kékeré gan ni ó ti yanjú gbogbo ojúṣe inú ilé. A sì máa tètè gbàgbọ́ yìí lórí nǹkan tí ẹ bá ra tọ́ka fún un. Wọ́n wí pé ọmọ tí ó gbọ́ngbọ́n ni, tí orí rẹ̀ pé púpọ̀. Torí náà ìfẹ́ mi gbogbo fún ọmọ àkọ́kọ́, ìyẹn kú láàrin ọdún 4, ìyẹn eléyìí tó jẹ́ aláàárẹ̀. Ọmọ kejì tí òun jáfáfá yìí, ìgbà tó pọ́ ọmọ ọdún 4 àbọ̀, ó bẹ̀rẹ̀ sí ṣàárẹ̀. A ṣe ìwòsàn, ṣùgbọ́n kò sí ọ̀nà kankan fún un láti sàn. Nígbà tí àárẹ̀ rẹ̀ pé ọjọ́ 15, tí ó ní àrùn sarsam, ìyẹn meningitis, tí a máa jẹ́ kí apá kan ọpọlọ kó sújọ. Báyìí mo kọ ránṣẹ́ fún Ratmasi Maud láti ṣe àdúrà yìí pé ọmọ yìí, ọmọ tí mo nífẹ̀ẹ́ sí ni, ẹ bá mi ṣàdúrà fún un, kó rúlà, kó ṣẹ̀mí. Wọ́n dà pé inshallah màá ṣe àdúrà, ṣùgbọ́n tó bá jẹ́ takdir mobrom ni kò ní ṣe yídà. Wọ́n kọ eléyìí pẹ̀lú rẹ̀. Ìgbà tí mo ka eléyìí, mo rí i pé ọmọ yìí ò lè rúlà mọ́. Báyìí ó di ọjọ́ 4, ipò rẹ̀ ti wà nípò ẹlẹ́gẹ́. Òdòrò ní láti lọ fún ìgbésẹ̀ ti Gurdaspur nígbà náà, nítorí pé gbogbo àwọn ìgbésẹ̀ wọn sì ni mo máa ń lọ pẹ̀lú wọn, ìyẹn pẹ̀lú Ratmasi Maud. Èmi náà jáde láti lọ pẹ̀lú wọn. Nígbà tí wọ́n jáde nílé, wọ́n kọ́ bá mi sọ̀rọ̀. Wọ́n sọ wípé báwo lọmọ rẹ báyìí? Mo sọ wípé Òdòrò, ẹ lè wá wò, tòsí náà ló wà, ẹ wo ipò tí ó wà. Nígbà tí wọ́n wọlé tí wọ́n rí ọmọ ọ̀hún, wọ́n sọ wípé ọmọ yìí ń ṣàárẹ̀ lọ́pọ̀lọpọ̀, torí náà má lọ sí Gurdaspur pẹ̀lú wa ní èní. Báyìí wọ́n tẹ̀síwájú lórí ìrìn àjò wọn. Ní ọjọ́ kejì, nígbà tí ó fi di ọwọ́ aago 4, ọmọ náà papòdà. Ní ọjọ́ tí ó tẹ̀lé, Òdòrò darí níbi ọwọ́ aago 5 láti Gurdaspur. Mo jáde lọ láti lọ kí wọn. Mo sì ní ọmọbìnrin kékeré lọ́wọ́ tí òun kéré sí ọmọkùnrin yìí. Kété tí wọ́n rí mi, Òdòrò sọ wípé
ìpapòdà ọmọ rẹ̀ bà mí lọ́kàn jẹ́, ṣùgbọ́n nínú ìwòye mi mo rò wípé ìfẹ́ tí o ní fún un ó ti lọ sí ipò ìbọ́lọ́run orogún, torí ẹ̀ ni kò sì ṣeé ṣe fún un, ló ṣe jẹ́ pé ó ṣeé ṣe fún un láti ṣẹ̀mí. Ní ṣókí, mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún ọmọ rẹ kọ́nà bọ́ fi èyí tó sunwọ̀n rọ́pò, eléyìí tí ó lè tẹ́tí gbọ́ tí ó sì lè sọ̀rọ̀. Èyí ni pé ọmọ tí ó wà yóò jẹ́ èyí tí ó lè gbọ́rọ̀, tí ó lè sọ̀rọ̀, tí ó sì yára gágá. Wọ́n ń pè lẹ́yìn rẹ̀ àbí Fadlu Karim, lẹ́yìn rẹ̀ àbí Abdul Hafiz. Lẹ́yìn náà a pàdánù oyún méjì, ọkùnrin làwọn méjèèjì, a pàdánù wọn. Lẹ́yìn èyí a bí ọmọ méjì mìíràn, wọ́n ń pè Abdullah àbí Abdulkarim, lẹ́yìn náà àbí Ahmad. Pẹ̀lú ojú Ọlọ́run ọba, àwọn ọmọ márùn-ún ni a bí lẹ́yìn rẹ̀, tí gbogbo wọn sì ń ṣẹ̀mí, tí wọ́n sì ní ẹ̀mí gígùn pẹ̀lú ojú Ọlọ́run ọba. Torí náà ìgbà gbogbo ni wọ́n máa fún àwọn sàbí wọn náà ní ẹ̀kọ́ ìjọkànṣe Ọlọ́run ọba, wọn àti tó máa ṣe àdúrà láti rẹ̀ wọ́n lẹ́kún. Ọlọ́run bá sì gba àdúrà wọn, ó ta wọ́n lọ́rẹ ọmọ márùn-ún. Hazrat Masih Maud alayhi salatu wassalam sọ wípé Ọlọ́run ọba fẹ́ kí ó jẹ́ pé gbogbo ẹ̀dá tí ó ń bẹ káàkiri orílẹ̀ ayé, ìṣe Europe ni, ìṣe Asia ni, gbogbo àwọn tí wọ́n bá ní àdámọ́ rere nínú wọn, àdámọ́ mímọ́ nínú wọn, kí wọ́n tẹ̀ sí ọ̀nà ìjọkìṣẹ́ Ọlọ́run ọba, kí wọ́n sì wà nínú ẹ̀sìn kan ṣoṣo. Eléyìí ni àfojúsùn Ọlọ́run ọba tí a torí ẹ̀ rán mi sí ilé ayé. Torí náà ìlànà yìí ni kí ẹ tẹ̀lé, ṣùgbọ́n pẹ̀lú ìwà ọmọlúwàbí àti ìbójútó àdúrà ni. Lẹ́yìn náà wọ́n sọ wípé inú ayọ̀ mi, gbogbo ayọ̀ mi inú rẹ̀ ni ó wà. Àfojúsùn mi náà sì nìyí. Èyí ni kí ìjọkìṣẹ́ Ọlọ́run ọba àti ògo òjíṣẹ́ sallallahu alayhi wa sallam lọ́lẹ̀ ní ilé ayé. Hazrat Pir Iftikhar Ahmad Sahib wọ́n ṣàlàyé ìgbésí ayé wọn, sọ wípé ìkan nínú àwọn ọmọ ọ̀dọ̀ Hazrat Masih Maud alayhi salatu wassalam ń jẹ́ Pirandeta. Wọ́n wípé orúkọ tí gbogbo wa máa ń pè náà nìyí, Pirandeta. Ṣùgbọ́n Hazrat Masih Maud alayhi salatu wassalam, ìgbà tí wọ́n bá pè Piridita ni wọ́n máa pè Piridita, wọn ò ní pè ní Pirandeta. Èyí túmọ̀ sí ẹni Olúwa fún mi, Olúwa fún mi. Eléyìí ni ìjọkìṣẹ́ Ọlọ́run ọba tí ìṣípayá wá lórí rẹ̀. Khudu tawhida at-tawhida ya abna al-Faris. Ẹ̀yin ọmọ Farisi, ẹ gbá ìjọkìṣẹ́ Ọlọ́run ọba mú, ẹ gbá ìjọkìṣẹ́ Ọlọ́run ọba mú. Ìṣípayá yìí ó ń bẹ fún wọn, fún ìlọsíwájú wọn, gbogbo àwọn ọmọ àrọ́mọdọ́mọ wọn àti àwọn tí wọ́n bá bẹnu báyà àwọn náà ni wọ́n ní láti mójútó eléyìí. Gbogbo àwọn tí wọ́n nù jàmá lábẹ́ báyà àwọn, wọ́n ti wà nínú àwọn ọmọ wọn àti àwọn ìran wọn. Bí wọ́n bá dúró ti tawhid, wọ́n á ní àṣeyọrí lójú ọ̀nà ẹ̀sìn àti ilé ayé. Torí bí ò bá rí bẹ́ẹ̀, ìbáṣepọ̀ nípa tẹ̀jẹ̀ àbí báyà ò ní ṣàǹfààní kankan. Hazrat Muhammad Ibrahim Sahib radiyallahu ta'ala anhu ṣàlàyé pé nígbà àkọ́kọ́ tí mo lọ pẹ̀lú Hakim Abdulaziz àti Hakim Ata Muhammad Sahib níwájú Hazrat Masih Maud alayhi salatu wassalam, nígbà náà Uduru wà ní Gurdaspur. Wọ́n jáde láti inú ìyẹ̀wù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dúró sí ẹnu ọ̀nà. Èmi àti Hakim Abdulaziz Sahib ṣe assalamu alaikum, a sì bọ Uduru lọ́wọ́. Ṣùgbọ́n ènìyàn wa Ata Muhammad Sahib ṣubú sí ẹnu ẹsẹ̀ Hazrat Masih Maud. Báyìí Uduru fà wọ́n lọ́wọ́ sókè, wọ́n sọ wípé Ọlọ́run bá rán mi sí ilé ayé ní sọ̀mọ́nì yìí láti fi òpin sí ìbọ́lọ́hun orogún yìí ni. Káfẹ́nu kó ẹsẹ̀ àwọn àgbààgbà ìbọ́lọ́hun orogún ni. Lẹ́yìn náà wọ́n bọ̀ wọ́n lọ́wọ́. Báyìí náà Hazrat Mirza Bashir Ahmad Sahib ṣàlàyé pé Qadi Muhammad Yusuf Sahib ará Peshawar, wọ́n kọ ránṣẹ́ sí mi, wọ́n fún mi ní ìròyìn pé nígbà tí mo kọ́ lọ sí Qadian, ẹnìkan gbé ọmọ rẹ̀ wá pàdé Hazrat Masih Maud alayhi salatu wassalam. Nígbà tí ọmọ náà jáde síta láti bọ̀ wọ́n lọ́wọ́ nítorí ìbọ̀wọ̀, ó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kàn wọ́n ní ẹsẹ̀. Eléyìí tí Hazrat Masih Maud alayhi salam ṣe fi ọwọ́ wọn dẹ́kun rẹ̀ láti má ṣe bẹ́ẹ̀. Mo sì rí i pé ojú wọn pọ́n látàrí èyí. Wọ́n á sọ tìkanra yìí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run bá wá sílé ayé láti fi òpin sí ìbọ́lọ́hun orogún ni. Ojúṣe tiwa náà sì ní láti fi òpin sí, kì í ṣe láti fi lọ́lẹ̀.
Hazrat Masih Maud alayhi salam sọ wípé kíkankíkan ni mo dòdì kí ẹnikẹ́ni ya àwòrán mi. Àlàyé yóò wáyé lórí àwòrán níbí báyìí náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n máa gbé àwọn àwòrán tí wọ́n ti Hazrat Masih Maud alayhi salam àti àwọn ẹbí wọn gan náà ní ọ̀nà tí ò tọ́. Torí ẹni mo ṣe ń ṣe àlàyé rẹ̀. Wọ́n sọ wípé mo dòdì kí àwọn ènìyàn ya àwòrán mi kíkankíkan kí wọ́n á gbé sọ́dọ̀ kí wọ́n máa gbé káàkiri bíi ti àwọn olórìṣà. Mi ò láéláé yọ̀ǹda fún ẹnikẹ́ni láti dánrú ẹ̀ wò. Kò sí ẹni tí yóò jẹ́ olódì mi tó ẹni bá ní ìbọ́lọ́hun wórogún. Ṣùgbọ́n mo ti rí i pé àwọn ará ilẹ̀ Yúróòpù nígbà tí wọ́n bá ka ìwé ẹnìkan, ohun tí wọ́n máa kọ́ fẹ́ ní láti rí i pé àwọn rí àwòrán rẹ̀, torí pé ìmọ̀ Fàràsà ti gòkè ní ilẹ̀ Yúróòpù. Wọ́n á sì máa tàtàrí ìrí àwòrán ẹni mọ bí ẹni náà ṣe rí. Wọ́n á lè mọ̀ yìí pé ẹni tí ó ń sọ̀rọ̀ yìí, olùpolongo yìí, olódodo ni àbí òpùrọ́. Àwọn èèyàn tí wọ́n sì wà ní ilẹ̀ tí ó jìnnà réré tí wọn ò lè dọ́dọ̀ mi, tí wọn ò ní àǹfààní láti rí ojú mi. Àwọn olóye láwọn ilẹ̀ ọ̀hún, wọ́n á lè mọ̀ nípa mi, wọ́n á lè ronú nípa mi látàrí àwọn àwòrán mi tí wọ́n bá rí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n wà ní ilẹ̀ Yúróòpù ni àti Amẹ́ríkà ni tí wọ́n ti kọ ránṣẹ́ sí mi. Nínú àwọn àkọránṣẹ́ wọn, wọ́n kọ sí pé a ti wo àwòrán yín pẹ̀lú ìfarabalẹ̀ látàrí àròjinlẹ̀ ìdá ojúmọ̀. A ti mọ̀ yìí pé ẹni tó wà níbi àwòrán yìí kò lè jẹ́ òpùrọ́. Arábìnrin kan láti ilẹ̀ Amẹ́ríkà rí àwòrán mi, ó sì kọ ránṣẹ́ báyìí nígbà tó rí Hazrat Masih Maud. Ó kọ ránṣẹ́ sí wọn wípé eléyìí ni àwòrán Jésù, ìyẹn Ànábì Isa alayhi salatu wasalam. Torí náà lórí ohun kan báyìí nìkan ni mo ṣe dákẹ́ lórí àwòrán. Àfẹ̀jẹ́bẹ̀ bí ó bá dá ìbọ́lọ́hun wórogún sílẹ̀, èèwọ̀ ni ní gbogbo ọ̀nà. Wọ́n wí pé wa innamal a'malu binniyat. Orí àníyàn ni gbogbo iṣẹ́ gẹ̀gùn lé. Ìlànà mi sì kọ́ ni wípé àwòrán jẹ́ èèwọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ̀rí wà láti inú Al-Qur'ani pé àwọn ikọ̀ jinn náà wọ́n á máa ṣe àwòrán Ànábì Sulaiman. Bẹ́ẹ̀ sì ni àwọn àwòrán àwọn òjíṣẹ́ Ọlọ́run bá pẹ́ lọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn Ísírẹ́lì á máa ní àwòrán àwọn òjíṣẹ́. Tó fi mọ́ àwòrán òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pẹ̀lú Màláíkà Jibril fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam ní àwòrán Hazrat Aisha nínú aṣọ sídà kan. Bẹ́ẹ̀ sì ni àwòrán àwọn ẹran á máa hàn lára àwọn òkúta ní abẹ́ omi. Àwọn ibi tí mìtìtìlẹ̀ ti máa ń wá, àwọn ibi òkè, àwòrán àwọn ẹran máa wà. Àti pé irinṣẹ́ tí wọ́n fi ń ya àwòrán nísìn, a ò tí ì ṣe àgbéjáde rẹ̀ ní sọ́mọ́ ní òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam. Eléyìí jẹ́ nǹkan tí ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀. Eléyìí tí a fi ṣe àyẹ̀wò àwọn àrùn kọ̀ọ̀kan. Wọ́n sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe lè fi ṣe àwòrán nípa àwọn àrùn. Ó tún ti gbèrú sí ní àsìkò yìí. Ìwọ̀nba X-ray ni ó sì wà nígbà ọ̀hún. Wọ́n sọ wípé iṣẹ́ mìíràn tí eléyìí lè ṣe ni látàrí pé wọ́n lè ya àwòrán gbogbo eegun ara ẹni látàrí X-ray tí wọ́n sì mọ àwọn àrùn tí ó ń bẹ nínú eegun ara ẹni. Ní báyìí àti ní onírúurú ìyàwòrán bíi MRI àti ètò ìgbàlódé mìíràn níbi tí nǹkan dé ní sànmọ́nì wọn ni wọ́n mẹ́nubà nígbà náà yìí pé ó ṣàǹfààní dé. Torí náà kò tó tọ́ láti sọ yìí pé èèyàn ò gbọ́dọ̀ súnmọ́ rárá. Àníyàn ni ó ní láti tọ́ innamal a'malu binniyat. Kò gbọ́dọ̀ ní ìbọ́lọ́hun wórogún nínú. Pé báyìí náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀kọ́ tó ṣàǹfààní ń bẹ látàrí àwọn àwòrán yíyà. Báyìí ló fi jẹ́ pé àwọn ará ilẹ̀ Gẹ̀ẹ́sì ti yàwòrán ohun gbogbo abẹ̀mí tó fi mọ́ àwọn kòkòrò kéékèèké gan àti àwọn ẹyẹ, àwọn ẹranko. Wọ́n ti rí wọn tẹ̀ jáde nínú àwọn ìwé fún ìdánilẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ móhùnmáwòrán ni wọ́n ń gbé jáde gan náà ní òde òní bíi ti National Graphic, tó jẹ́ pé onírúurú àwọn àwòrán àwọn ẹranko ọ̀hún ni wọ́n ń gbé jáde. Wọ́n pé látàrí bẹ́ẹ̀ ni ìmọ̀ ṣe ń gbòòrò sí. Ǹjẹ́ ẹnikẹ́ni wá lè níwòye yìí pé Olúwa tí ó fẹ́ kí ìmọ̀ tẹ̀síwájú ni yóò ṣerú ẹ̀ ní èèwọ̀. Eléyìí tí a fi ń ṣe àyẹ̀wò àwọn àrùn tí ó ṣòro tí ó sì tún ṣàǹfààní fún àwọn olóye ẹ̀dá. Àìmọ̀kan lèrò táwọn èèyàn ń gbé káàkiri tí wọ́n sọ wípé èèwọ̀ ni. Eléyìí náà ò tọ́. Àníyàn ni ó ní láti tọ́. Wọ́n wí pé àwọn àfáà ilẹ̀ wa, àwọn owó tí wọ́n ń kó dání
owó irin rúpì ní àná ni tí wọ́n ní àwòrán àwọn ọba wọn nú, èyí ṣe tí wọ́n máa ju àwọn owó ọ̀hún dànù. Tó bá jẹ́ pé báyìí ni ohun kankan le koko mọ́ wọn tó àwọn owó onírin àti owó onípálí eléyìí tí wọ́n ń lò, tí àwòrán àwọn ọba wọn wà níbẹ̀, èyí ṣe tí wọ́n kó wọn sápò tí wọ́n kó wọn sínú ilé, wọn ò ṣe máa dà wọ́n nù. Ṣé kò sí àwòrán ńbẹ̀ mọ́ ni? Ó ṣe ní láàánú wípé àwọn ènìyàn wọn á máa sọ̀rọ̀ tí ò bá làákàyè mu láti fún àwọn olódì ní àǹfààní láti fi Islam ṣe ẹ̀fẹ̀. Islam kọ̀ gbogbo tí ó bá jẹ mọ́ ìbọ́lọ́run wórogún, kì í ṣe nǹkan tí ó ń fúnni ní ìlọsíwájú nípa ìmọ̀ tí a sì ń ṣe àyẹ̀wò àrùn látàrí wọn, tó sì tún ṣàǹfààní fún àwọn olóye láti rí ìtọ́sọ́nà. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, mi ò ní fẹ́ kí àwọn èèyàn nínú jàmáà mi kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ya àwòrán mi kan máa gbé káàkiri nígbà tí ò bá nídìí. Bí àníyàn rẹ̀ bá dára, ó dára, ṣùgbọ́n kì í ṣe láti pawó, torí pé lọ́nà báyìí ni àdádálẹ̀ ṣe ń wáyé tó sì máa ń di ìbọ́lọ́run wórogún. Fún ìdí èyí, mò ń gba àwọn èèyàn nínú jàmáà mi ní ìyànjú wípé ibi tí ó bá ṣeéṣe fún wọn dé, kí wọ́n yẹra fún irú nǹkan bẹ́ẹ̀. Mo ti rí àwọn ènìyàn tí wọ́n ní ìwé pélébé lọ́wọ́ tí àwòrán mi sì ń bẹ ní àyè kan ní ẹ̀yìn rẹ̀. Mo dòdì irú àgbéjáde báyìí kíkankíkan. Mi ò sì ní fẹ́ kí ẹnikẹ́ni nínú jàmáà wa kí ó jẹ̀bi irú ìgbésẹ̀ báyìí. Láti ṣe nǹkan tí ó tọ́ tí ó sì ṣàǹfààní ọ̀tọ̀ ni, ṣùgbọ́n kí èèyàn máa ṣe bí àwọn Hindu tí wọ́n máa gbé àwòrán àwọn àgbààgbà wọn sí ara ìgànná, nǹkan ọ̀tọ̀ ni. Irú àwọn nǹkan tí kò ní ìtumọ̀ báyìí a máa padà di ìbọ́lọ́run wórogún. Ọ̀pọ̀lọpọ̀ ìdíbàjẹ́ sì ni a máa tari wọn wáyé gẹ́lẹ́ bí ó ti wáyé láàrin àwọn Hindu àti àwọn Kìrìsìtẹ́nì. Ìrètí mi ni wípé ẹni tí àwọn nàsíhà mi bá jẹ lógún tí ó sì jẹ́ ọmọlẹ́yìn mi rere, lẹ́yìn àṣẹ yìí á yẹra fún irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀. Àfẹ̀jẹ́ bẹ́ẹ̀ á jẹ́ ẹni tí ó ń dòdì ìtọ́sọ́nà mi tí ó sì ń fojú di ìlànà ṣẹ̀ríà. Fún ìdí èyí, ẹ ní láti farabalẹ̀ rò kí láfojúsùn àwọn àwòrán wa. Kò gbọdọ̀ láéláé jẹ́ ní tí yóò tini sí ọ̀nà ìbọ́lọ́run wórogún, kán máa sálámà sí àwòrán, kán máa tẹríba níwájú wọn. Gbogbo eléyìí jẹ́ ìwòye ìbọ́lọ́run wórogún. Àwọn ẹnìkan eléyà máa wà láàrin àwọn Hindu tí wọ́n máa gbé àwòrán káàkiri, wọ́n máa pàtẹ wọn, wọ́n á sì máa fi òdòdó sí wọn lọ́rùn. Eléyìí jẹ́ nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn káàkiri. Tí wọ́n bá fẹ́ ya àwòrán ẹbí wọn, wọ́n á gbé àwòrán ńlá kan nínú àwọn ẹni tí ó ti papòdà sí ẹ̀gbẹ́. Wọ́n sọ wípé ènìyàn àwọn tó ti papòdà nìyí, òun náà wà pẹ̀lú àwọn nínú àwòrán táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ yà yìí. Ìbọ́lọ́run wórogún ni gbogbo nǹkan báyìí. Wọ́n sọ bẹ́ẹ̀. Àdádálẹ̀ ni, ẹ sì ní láti yẹra fún wọn. Àwọn ẹlòmíràn náà wọ́n máa ṣe báyìí nígbà tó bá ń ya àwòrán ìgbà yìgì wọn nítorí àfojúsùn rere nìkan àbí ìrántí nìkan. Ni bí ẹ bá ya àwòrán, eléyìí sì lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n kí àdádálẹ̀ wọ̀ àbí láti máa jírí wọn, kí ẹ máa sálámà sí wọn, àwọn nǹkan tí ò tọ́ ní eléyìí. Gẹ́gẹ́ bí Hazrat Masih Maud alayhi salam ṣe sọ, Hazrat Sufi Ghulam Muhammad Sahib sọ wípé àwọn ènìyàn Amẹ́ríkà àti ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n á máa sọ wípé àwọn fẹ́ rí ẹni tí ó sọ pé òun ni Masih Maud, torí ẹ̀ ni wọ́n ṣe ya àwòrán Hazrat Masih Maud. Lárúbáwá kan tí ó ń jẹ́ Abdul Muhit wà níbí báyìí. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé pélébé eléyìí tí ó ní àwòrán Hazrat Masih Maud alayhi salam nínú láti gbé káàkiri. Ìgbà tí òdúdú mọ̀ nípa rẹ̀ yìí pé wọ́n ṣe àwòrán àwọn sínú àwọn ìwé ọjà pélébé báyìí, wọ́n bínú. Wọ́n sọ wípé nítorí ẹ̀sìn nìkan ni a ṣe ya àwòrán. A ò fẹ́ kí ẹnikẹ́ni sọ àwòrán wa di ọ̀nà ìjẹ, eléyìí tí ó lè padà tí àwọn èèyàn sínú ìbọ́lọ́run wórogún. Torí náà wọ́n bà gbogbo àwọn àwòrán ọ̀hún jẹ́. Hazrat Maulana Ghulam Rasul Sahib Rajiki ní àlàyé pé nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ báyà Hazrat Masih Maud alayhi salatu wassalam, tí mo sì kọ ránṣẹ́ sí Hudur Aqdas wípé ó ní àwọn wàzífà kọ̀ọ̀kan tí mo máa ń ṣe ní ìṣáájú. Ìgbà mo ti wá ṣe báyà báyìí, ibi tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀, àwọn àgbààgbà a máa ń fi wọ́n sí orí ẹ̀mí. Nígbà mo wá wòye sí pé àwọn kéékèèké yìí
mo máa ń fi wọ́n sí orí ẹ̀mí nígbà náà. Ẹni tí wàá jẹ́ ẹni tó jù wọ́n lọ tí ó jẹ́ ọ̀gá mi ògo tí í ṣe Masih Maud Mahdi láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, èṣe tí wọn ò ṣe lè fi àwọn náà sí orí ẹ̀mí báyìí. Ìyẹn ni pé nígbà tí wọ́n bá ń tọrọ ohunkóhun, wọ́n á fi àwòrán ọ̀hún sí ẹ̀mí ara wọn láti jẹ́ kó wà lórí ẹ̀mí wọn nígbà tí wọ́n bá ń tọrọ. Torí náà àwòrán tiyín yóò jẹ́ èyí tí ó ní bùkún, tí ó lékè, tí ó sì nípa ju ti àwọn ẹni mímọ́ ṣáájú yòókù lọ. Nígbà tá a bá ti wá ṣe báyìí fún àwọn ẹni ìṣáájú, èṣe tí mi lè ṣe bẹ́ẹ̀ fún ẹ̀yin. Eléyìí ni nǹkan tí mo kọ ránṣẹ́ fún Hazrat Akhtar Masih Maud. Ìyẹn Rọ́jíkì Sahib sọ bẹ́ẹ̀. Ìdáhùn tí ó dọ́dọ̀ mi láti ọ̀dọ̀ Hazrat Mufti Abdulkarim lórúkọ Hazrat Masih Maud alayhi salatu salam, wọ́n kọ síbẹ̀ yìí pé yàtọ̀ sí ìbọ́lọ́hun orogún, kò sí nǹkan kan tí yóò tún jáde nínú ìfi àwòrán ẹnìkan sí ẹ̀mí. Ìbọ́lọ́hun orogún nìkan ni yóò dálẹ̀. Torí náà láti rántí Ọlọ́run Ọba, orúkọ Ọlọ́run Ọba ti tó. Àsàlátù tí ẹ̀ ń sì ní láti kà náà ni èyí tí ó ní òǹtẹ̀súnà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam nínú. Lẹ́yìn ìgbà tí mo gba àkọ́ránṣẹ́ yìí, mo fi tàsọ́wùrù tí mo máa ń ṣe tẹ́lẹ̀, mo fi wọ́n sílẹ̀. Gbogbo àwọn wàzífà yòókù tí mo máa ń ṣe ní ìṣáájú, mo gbé wọn jù sílẹ̀. Hazrat Master Sayyid Nazir Ahmad Sahib sọ wípé Sayyid Fadl Shah Sahib tí wọ́n jẹ́ Muhajir Qadian ṣe àlàyé fún mi rí pé nígbà kan rí ẹnìkan béèrè nípa ògùn dúdú lọ́dọ̀ Hazrat Masih Maud alayhi salatu wasalam. Báyìí Hazrat Masih Maud alayhi salam sọ wípé àwọn ológun wọn á máa dára wọn láàmú káàkiri kí wọ́n lè rí jẹ, ṣùgbọ́n wọn ò tẹ̀lé àwọn ìlànà tí Ọlọ́run bá fi lọ́lẹ̀ fún ìpèsè. Àwọn tí wọ́n jẹ́ ológun yìí, wọn ò ní gbẹ́kẹ̀lé nínú Ọlọ́run Ọba. Wọ́n á fi àwọn ìlànà tí yóò tọ́ sílẹ̀, wọ́n á ya ìlànà tí wọn lọ́tọ̀. Wọn ò sì ní mọ̀ yìí pé Olúwa ti sọ wípé fìsàmọ́ ìrìsíkòkùn. Olúwa wípé fìsàmọ́ ìrìsíkòkùn wama tu'adun. Àwọn ẹni ànú báyìí la rí ní abòrìṣà tí ó burú jù lọ. Olúwa ti fún mùmínì ní ìlànà nínú ọ̀rọ̀ mímọ́ rẹ̀, eléyìí tó ṣe wípé bí ènìyàn bá tẹ̀lé, Olúwa fúnni nípèsè láti ọ̀run wá gẹ́lẹ́ bí ó sì ṣe àdéhùn. Ṣùgbọ́n eléyà máa wà fún àwọn tí ó bá tẹríba fún un. Wọ́n á sọ wípé Olúwa ti fún àwọn mùmínì ní ìlànà tí ó tọ́, eléyìí tó ṣe pé bí èèyàn bá tẹ̀lé, èèyàn á rí ìlànà tí ó péye jùlọ. Olúwa sì pèsè fúnni ní gbogbo ọ̀nà. Olúwa sọ wípé wa man yattaqillaha yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Ẹ ronú sí i. Nígbà tí a bá fún mùtàkì ní ohun gbogbo ilé ayé, kí ni nǹkan tí ó tún fẹ́ gẹ̀gùn lé lómìnà fún? Ẹni bá páyà Ọlọ́run Ọba, Olúwa fún ní ìpèsè láwọn ibi tóun fúnra rẹ̀ ò tiẹ̀ ronú sí. Wọ́n wí pé nígbà tí a bá fúnni ní gbogbo ìpèsè ayé, kí ni èèyàn tó fẹ́ gbẹ́kẹ̀lé lómìn fún? Mo ń sọ wípé àsìkò tí àwọn ológun tí wọ́n fi ń ṣòfò ní dínàkàlẹ̀ wọn, bí wọ́n bá lò lọ́dọ̀ Ọlọ́run Ọba ni ohun gbogbo tí wọ́n fẹ́ ni wọn ò bá rí lórí gbèdéke yìí pé wọ́n ní ìgbẹ́kẹ̀lé inú Ọlọ́run Ọba. Nípa bí ìrọ̀ ṣe máa tọ̀run wá fún àwọn ẹni mímọ́ àti àwòkọ́ṣe tí wọ́n gangan, pẹ̀lú ipa tí a máa ní. Hazrat Mirza Bashir Ahmad Sahib mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ alàgbà ẹlẹ́mìíràn kan wípé Mir Abdulrahman Sahib tí wọ́n jẹ́ range officer ní Baramulla láti Kashmir kọ ránṣẹ́ sí mi wípé Hanafi ni bàbá mi tẹ́lẹ̀, lẹ́yìn náà ó di Ahli Hadith. Lẹ́yìn èyí, ó sọ fún ọ̀rẹ́ wọn kan eléyìí tí ṣe Mufti Muhammad Hassan ara Asnur wípé àwa ń polongo wípé a nígbàgbọ́ nínú ìjọ́kìṣọ́ Ọlọ́run Ọba wa, là ń polongo rẹ̀. Ṣùgbọ́n ṣíṣe kí jàmáà kan náà tó dé tí ó jẹ́ kí a mọ̀ wípé abọ́lọ́hun orogún ni a jẹ́. Wọ́n wípé báyìí náà ni ó ṣẹlẹ̀ torí pé a máa ń rí Jésù lẹ́ni tí ó ń jí òkú dìde tí ó sì dá àwọn ẹyẹ. Ṣùgbọ́n nígbà tí etí mi tẹ́tí gbọ́ ewì Hazrat Masih Maud alayhi salam yìí wípé Olúwa ni Olúwa gbogbo ẹyẹ, ó kú oríire tí o ti gbọ́ àgbọ́yé rẹ̀ báyìí. Rẹ̀ àfáà, ìjọ́kìṣọ́ Ọlọ́run Ọba nìyí. Ò bá sòdodo, òrìṣà wo ló tún tẹ̀lé kiri? Lẹ́yìn èyí, mo sọ yìí, mo á fi àwọn ọbàkan méjèèjì lẹ̀ sí ọ̀dọ̀ ọbàkan ìyá mi.
mo sì ṣe ìrìn àjò lọ sí Qadian lórí ẹsẹ̀. Mo lọ ṣe báyà. Ìró yìí ni ó polongo ìlànà fún mi. Maulana Ghulam Rasul jẹ́ kí sọ pé níbi ọdún 1901 ni mo wà ní agbo Hazrat Masih Maud alayhi salatu wasalam nígbà tí wọ́n ń ṣe ìwàásù lórí ìjọkan ṣoṣo Ọlọ́run ọba lọ́wọ́. Báyìí wọ́n sọ pé ó ń bẹ́nu àwọn ènìyàn tó ṣe pé bí èèyàn bá ṣe oore fún wọn dípò kí láì tí ì sọ alhamdulillah wọ́n máa ṣe jazakallah. Bí a bá sì ronú jinlẹ̀ wò àgbọ́yé àfiyé ni pé eléyìí gan náà ó ní orí ipa ìbọ́lọ̀ orogún nínú, nítorí pé àtẹni tó ń ṣe oore àti oore tí ó ń ṣe fún ni gbogbo wọn lápapọ̀ ẹ̀dá Ọlọ́run ọba ni wọ́n jẹ́. Nítorí náà ẹni tí ó rí ojú rere gbà kó tó ṣe jazakallah ó yẹ kí ó gbóríyìn, kí ó kan sára sí Ọlọ́run ọba, kí ó ṣe alhamdulillah kó tó ṣe jazakallah. Nítorí pé àgbọ́yé tí ó jinlẹ̀ ó pèpè fún kí èèyàn kọ́kọ́ múre fún ẹni tí ó ṣẹ̀dá sábàbí, lẹ́yìn náà kí èèyàn wá ṣe jazakallah. Adatbayi Abdulrahman Sahib Qadiani wọ́n kọ nínú ìrìn àjò Hazrat Masih Maud alayhi salam ìgbẹ̀yìn lọ sí Lahore wípé ọjọ́ yọ, àwọn olùpèpè bẹ̀rẹ̀ sí ní pèpè, bẹ́ẹ̀ ni àwọn àlejò bẹ̀rẹ̀ sí ní dé. Ṣùgbọ́n ìlera Hazrat Masih Maud alayhi salam ò fi bẹ́ẹ̀ pé tó. Wọ́n sì ní láti ṣe wàásù ní àsìkò ọ̀hún. Wọ́n lẹ débi pé kò tiẹ̀ sí ọ̀nà kankan láti nírètí pé Hudur á ṣe ìwàásù lọ́jọ́ náà. Lórí ìwòye yìí ni Hudur sọ fún Hazrat Maulvi Nuruddin Sahib, Hazrat Maulana Nuruddin Sahib radiyallahu ta'ala anhu pé kí wọ́n bá àwọn ènìyàn sọ̀rọ̀ ẹ̀mí. Lásìkò ọ̀hún Maulvi Sahib bẹ̀rẹ̀ sí ní bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ ẹni òṣùpá mímọ́ oòrùn tó mọ́lẹ̀ fúnra rẹ̀ yọ sí wa, ìyẹn Hazrat Masih Maud alayhi salatu wasalam. Wọ́n jáde wá lẹ́yìn ìgbà díẹ̀. Hazrat Maulana Nuruddin Sahib dákẹ́ nínú ìwàásù tí wọ́n ń ṣe lọ́wọ́. Báyìí Hudur bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ṣe ìwàásù tó ń lọ bí wákàtí 3. Wọ́n wà nínú àárẹ̀ tó sì ṣòro fún wọn láti jáde. Ṣùgbọ́n nígbà tí wọ́n jáde, wọ́n ṣe ìwàásù fún wákàtí 3 léyìí tí ó jinlẹ̀, tó gbọngbọ́n, tó sì kún débi pé ó lapa lára àwọn tí wọ́n ṣe ara náà jẹ́mọ́ gan pẹ̀lú. Oníkálukú sì tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ bí ìgbà tí ó ṣe yí pé nǹkan mú wọn. Bẹ́ẹ̀ wọ́n tẹ̀síwájú láti máa gbádùn ọ̀rọ̀ ẹ̀mí yìí, eléyìí tí ó tiẹ̀ mú wọn gbàgbé oúnjẹ ara gan. Ìbánisọ̀rọ̀ wọn yìí ó jinlẹ̀ débi pé ó ṣòro láti kọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni agbára tí wọ́n fi ń sọ̀rọ̀ nígbà náà, a ò tiẹ̀ rẹ́nikẹ́ni láti ṣí ẹ̀mí rẹ̀ kúrò níbẹ̀ lásìkò ọ̀hún. Wọ́n sì ń sọ̀rọ̀ kíkankíkan débi pé Hudur fúnra wọn, wọ́n á sún síwájú níwájú àwọn tí wọ́n bá sọ̀rọ̀. Mo rí fúnra mi tí mo sì mọ̀ nípa rẹ̀ tààràtà yìí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Hudur gbé àwọn ìgbésẹ̀ síwájú. Hudur dúró sẹ́yìn àtẹ, iwájú àtẹ ni wọ́n wà. Ìyẹn ni pé ẹ̀yìn wọn ni àtẹ ìbánisọ̀rọ̀ wà tí wọ́n ń sọ̀rọ̀. Eléyìí ló fà tó jẹ́ pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara, wọ́n ní àǹfààní láti gbésẹ̀ síwájú. Ìbánisọ̀rọ̀ Hudur yìí wáyé ní àgbàlá Dr. Said Muhammad Hussain Shah Sahib. Ó ń lọ bí ọjọ́ 10 ṣáájú kí Hudur tó papòdà. Eléyìí tí agbéjáde nínú Takmil Tabligh àti Itmam Hujjah. Ṣáájú eléyìí wọ́n tó ní ìjíròrò ní ilé Khaja Kamaluddin pẹ̀lú ará ilẹ̀ Gẹ̀ẹ́sì kan tí ó dáńtọ́nù astronomy. Èyí ni pé ìrìn àjò ìpolongo ẹ̀sìn ni ó jẹ́. Yàtọ̀ sí èyí, àwọn ìbánisọ̀rọ̀ kéréje kọ̀ọ̀kan náà wá. Wọ́n tó kọ pé nínú àsìkò yìí àwọn obìnrin Hindu kan náà wọ́n wá láti ṣàbẹ̀wò Hazrat Masih Maud alayhi salam, tí wọ́n sì fẹ́ láti rí wọn. Nígbà tí wọ́n ṣe ń ṣe àkọsílẹ̀ Pegami Solo, ìyìn rere àlàáfíà lọ́wọ́, nígbà náà wọ́n wà ní ilé Dr. Said Muhammad Hussain Shah. Nítorí pé Hudur ráyè nígbà náà, wọ́n fẹ́ tètè dá wọn sílẹ̀ kán máa lọ, ṣùgbọ́n wọ́n mú àwa wíwá, wọ́n sì tọrọ wípé kí wọ́n ṣàgbà wọn níyànjú. Nírú ipò báyìí, tó ń ti gbogbo ìdíwọ́ tí ó ń bẹ fún Hudur lásìkò náà, wọ́n gba ìpèpè wọn yìí, wọ́n sì pè wọ́n sí ojú ọ̀nà ìjọkìṣe Ọlọ́run ọba, wọ́n sì kọ ìbọ òrìṣà. Wọ́n tó gbà níyànjú kí wọ́n máa ṣe àdúrà níwájú Ọlọ́run ọba. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní bí ọjọ́ kan sí méjì nínú ìgbẹ̀yìn ìgbésí ayé wọn.
bí àwọn obìnrin wọn ṣe dúró pẹ́ tí wọ́n sì tún tẹ́tí gbọ́rọ̀ tí wọ́n sì fẹ́ láti gbọ́rọ̀ látọ̀dọ̀ Hudur tó ń ti gbogbo ìdíwọ́ tí ó wà nígbà náà wọ́n ní láti jẹ́ kí wọ́n máa lọ. ọ̀rọ̀ mìíràn ń bẹ tí àwọn èèyàn tó rántí lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó jẹ́ ìkànnì àwọn ọ̀rọ̀ ìgbẹ̀yìn wọn níbi tí wọ́n sọ wípé ẹ jẹ́ kí Jésù kí ó kú, inú rẹ̀ ni ìṣẹ̀mí Islam wà, ẹ jẹ́ kí Mẹ̀sáyà Muhammad wáyé, nínú ẹ̀ ni ògo Islam wà. báyìí ni ipò kàkà wọn fún ìfi ìjọ́kìṣẹ́ Ọlọ́run ọba lọ́lẹ̀ tó ń ti bí wọ́n ti wà nínú àárẹ̀ àti ìdíwọ́. síbẹ̀ náà wọn ò bìkítà nípa ohunkóhun láti rí i pé àwọn fi ìjọ́kìṣẹ́ Ọlọ́run ọba lọ́lẹ̀. torí náà ìjẹ́ èrò ìjọ́kìṣẹ́ Ọlọ́run ọba kó sì jẹ́ ìlànà ìgbésí ayé wa jẹ́ ìgbìyànjú tí ó ṣe kókó fún àwọn ọmọ ọ̀dọ̀ Mẹ̀sáyà Muhammad ní òde òní. kí Ọlọ́run bá fún wa ní àǹfààní láti ṣe ojúṣe yìí pé gbogbo ala ti mọ nǹkan tí ó ń lọ káàkiri láyé lóde òní, pàápàá jùlọ láwùjọ àwọn mùsùlùmí. ó pèpè fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. wọ́n sọ wípé wọ́n ti mógun ró lóòótọ́, ṣùgbọ́n kò jẹ́ wípé yóò tọ́jọ́. kódà ó ti bẹ̀rẹ̀ sí ní yẹ̀gẹ̀rẹ̀, ó ti ń lálàfo báyìí. ìjọba Israeli ń ṣe gbogbo ìgbìyànjú láti ṣàkọlù fún ilẹ̀ Lebanon kí wọ́n lè bá tọ́ àwọn Iran kí wọ́n tó fèsì. àwọn adarí ilẹ̀ Europe kọ̀ọ̀kan náà wọ́n ti ń tàbùkù wọn lórí nǹkan tí wọ́n ṣe yìí. wọ́n ti ẹ̀gbọ́n jáde díẹ̀. wọ́n fi ìwà ọmọlúàbí hàn níwọ̀nba, ṣùgbọ́n ibi tí ọmọlúàbí wọn dé náà nìyí. wọn ò ṣetán láti ṣe ìgbìyànjú kankan jù báyìí lọ, wọn ò sì ní ìgboyà àbí agbára láti ṣe é. bó ti wù ú rí, a ní láti máa ṣe àdúrà kí Ọlọ́run bá ṣàánú. alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu alayhi wa na'udhu billahi min shururi anfusina ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.